ti Oluwa wa. Mímọ́. Ìfẹ́ mímọ́ ti Baba, ti ìdàpọ̀ ẹ̀mí mímọ́, kó bà lé yín, kó bà lé wa. Ọlọ́run ìpè májẹ̀mú yìí, Ọlọ́run Joseph Samuel Bíléwùmí ọmọ Ọ̀ṣọ́fà, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀, bí a ti forí kórè àdúrà lórúkọ Jésù, ìrì ayọ̀ náà má jẹ́ ó yẹ̀ lórí wa, má jẹ́ yóò fi kú yẹ̀ lórúkọ Jésù, má jẹ́ yóò fa àìsàn yẹ̀. Àwọn ọmọ rẹ̀ ń jáde lọ sínú ayé lórúkọ Jésù, mo dínà yí wọn ká. Agbára ìràpadà jẹ́ kó wà lórí ògo wọn. A kọ wípé gbogbo mi ní wọ́n lọ sókun òkun, ibi tó mi ti wá ibẹ̀ ló mi padà sí. Bá a bá rí ẹnikẹ́ni tó ń pelẹ̀, tó ń pe afẹ́fẹ́, tó ń pe omi lórí ìṣẹ̀dá àwọn ọmọ rẹ láti ṣe wọ́n níbi, irú ẹni bẹ́ẹ̀ kó fún ara ẹ̀ ṣera ẹ̀. Orí ẹnikẹ́ni kó má ṣe gbàbọ̀dé, orí yín ò ní gbàbọ̀dé kù lórúkọ Jésù, kò ní gbàbọ̀dé àìsàn. Ẹ ò ní sáré wọnú ewúkéwu. Olúwa ṣe ojú ẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára. Títú àti dídè láyìíká yìí, ọba tí ìrànní ti bá ní ṣe. Ohun tí àdúrà ò ní ká, má jẹ́ kó yánú jọ ìwà. Ogun tí dìde tìjọ tó sọ pé ẹ lọ tilẹ̀ jù kùn jọpá, Olúwa má jẹ́ kó yánú jọ yìí. Mo bẹ̀ ọ́, gbogbo ọ̀nà tí èṣù fi ń dọdẹ ògo rẹ láyé wa, Olúwa sọmọ èṣù dásán. Àwọn ìránṣẹ́ rẹ̀, Olúwa sọmọ wọn dòfo. Ṣojú ẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára. Ẹ ó máa sùn láyọ̀ lórúkọ Jésù, ẹ ó máa fayọ̀ jí, ẹ ó máa fayọ̀ jáde, ẹ ó máa fayọ̀ wọlé. Bá a ti ń yára nípa tara, a ò ní yára nípa tẹ̀mí. Ìgbà tá ó péjú pàdé, a ó péjú pàdé sí ayọ̀. Gbogbo àwọn ọmọ rẹ tó wà jákèjádò àgbáyé, bá mi pa wọ́n mọ́ nínú ibi. Aṣojú rẹ bá mi wọ̀ fún wọn. Kán bójú rẹ pàdé lọ́dọ̀ òyìnbó, kán bá pàdé lọ́dọ̀ aláwọ̀ dúdú. Gbogbo ilẹ̀ tí wọ́n wà, Olúwa fààyè gbà wọ́n. Kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ògo ni fún ẹ lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa.